ìròyìn pàjáwìrì lélẹ́yìí o tó sì bani lọ́kàn jẹ́ ṣùgbọ́n ó yẹ ká sọ jáde fẹ́yìn yẹn wa kí kálukú lè kíyè sára ni o ẹ wo ààyè tí mo fi hàn yín yìí òun ni wọ́n pè ní long bridge láàrin lagos state sí ogun state ló wà o kínú tó ba nínú jẹ́ ni pé àwọn ajínigbé àwọn ni wọ́n ṣe ọsẹ́ ń bẹ̀ o ní dédé aago 5:00 lénìí èèyàn bí 20 ni wọ́n kó lọ táwọn wá báyìí o èèyàn bí 20 ni wọ́n kó lọ ṣàwárí àwọn èèyàn tí wọ́n kó yìí àwọn tí wọ́n ń bọ̀ láti redeemed church ni o tí wọ́n lọ ṣèjọ́sìn fọlọ́run tí wọ́n wá ń darí padà bọ̀ láàárọ̀ ní nǹkan bíi 5:30 aago 5:00 kùtùkùtù ibẹ̀ ni wọ́n ti ṣọṣẹ́ yìí o àwọn èèyàn wọ̀nyí ibì kan tá à ń pè ní kárà tí wọ́n ti ń tanran tí wọ́n ń ta ẹran ńbẹ̀ tí wọ́n ń ta ẹran màálùú ibẹ̀ ni wọ́n ti fò jáde tí wọ́n sì da ìbọn bolẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí jí àwọn èèyàn gbé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí wọ́n ti kó èèyàn bí 20 báyìí tá à ń wá wọn káàkiri báyìí tá à ti rí wọn a fi eléyìí rọ àwọn ọlọ́pàá àti àwọn civil defence àti gbogbo àwọn tí ètò ààbò bá kàn kí wọ́n dákun nítorí ọlọ́run kí wọ́n má dákẹ́ o kí wọ́n má dákẹ́ o wọ́n á ṣe gbogbo ògbìyànjú láti jẹ́ ká rí àwọn èèyàn wọ̀nyí o ọlọ́run ó fún wọn ṣe o ọlọ́run á fún wọn ṣe láṣẹ ìdùmàrè ẹ ṣe àdúpẹ́ o àwa láwọn máa wá o ẹ̀yin náà láwọn máa bá ó dìgbà o bó bá ṣe ń lọ àjẹkẹ́ máa rí gbọ́ a máa fètò yín létí ọlọ́run máa bọ́ máa ṣùṣẹ́ ẹ̀ sọ wa o a ní sin ọkọ̀ wọ́ o a ní sin rìnrìn tọmọtọmọ o láṣẹ ìdùmàrè ó dìgbà